nígbà tí wọ́n ń ja ogun Àfọ̀njá ó ti da ilẹ̀ Yorùbá nítorí pé àwọn Fúlàní wọ́n sọ wípé tí Àfọ̀njá tó bá lè ṣe kí àwọn di ẹni tí ó gba ilẹ̀ Yorùbá àwọn ó fi òun gan jẹ Aláàfin. Nígbà tí ọ̀rọ̀ yípo àwọn Fúlàní wọ́n rí àṣìṣe Yorùbá pé mọ àwọn ọ̀ṣọ̀kan ọ̀lẹ tó wà ń bẹ̀ ńgbà náà tó jẹ́ ọba ilẹ̀ Ọ̀yọ́ a rí i pé àwọn Fúlàní wọ́n ṣẹ́gun Yorùbá òun ló wá fi Yorùbá ṣépè wípé ẹnu wọn kò ní kò ní ṣọ̀kan. Nígbà tí wọ́n mú Àfọ̀njá tí àwọn ogun Fúlàní tí wọ́n mú Àfọ̀njá tí wọ́n padà kò tún sí akíkanjú míì nínú àwọn tó ń jagun bíi kí wọ́n tó lè mú tí ó lójú Tóyèjẹ Àkànní ètò jẹ́ pé òun ni a fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Àfọ̀njá. Bá a sì ṣe sọ ọkùnrin tó lọ́gbọ́n tó gbójú tó sì láyà ni òun nìkan náà kọ́ wá ní o nítorí wípé àwọn èèyàn láti ìsàlẹ̀ Àfọ̀n ni o Ìtalásà ni o Baálẹ̀ Jẹ́rù ni o Òǹpẹ̀tù ni o gbogbo wọn ni a fi ọwọ́ sowọ́pọ̀ láyé rẹ̀. Ayé tí ohun tó ń sì fà á kalẹ̀ ní wípé ó fa àwọn èèyàn mára nítorí pé kò sí gbọ́nmi sí òun tó láàrin òun àti Òǹpẹ̀tù àti láàrin àwọn ìjòyè rẹ̀ àti láàrin àwọn balógun. A ti rí wípé àwọn èèyàn lásìkò náà wọ́n ń pe ogun kan kún ní ogun Pàkùndé tó jẹ́ pé bí àwọn kan bá ti ń bọ̀ tí wọ́n bá ti wọ ìlú tán tí wọ́n bá rí i pé ọwọ́ fẹ́ wọ́n láti palẹ̀kùndé mọ́ wọn. Torí èyí Tóyèjẹ ìjà tó bá àwọn Fúlàní jà nígbà náà ó sọ di akọni òun ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn ìgbà tí Àfọ̀njá kú torí wọ́n rí i pé òun èé ṣe ọlọ̀tẹ̀. Bí Àfọ̀njá tó bá jẹ́ wípé kódà Yorùbá tóró náà fẹ́ jẹ Aláàfin ọ̀rọ̀ yìí ìbá ti rí bẹ́ẹ̀ Ìlọrin ìbá ti bọ́wọ́ sọ sí ọwọ́ Fúlàní.